alagba omiran ni golayati erubulada agbegi loko ona gere agiju odo lawo egbe re se npe ni gola omiran agumota so lo agumo niye alagbara mo mi yoruba ba ole o la saju awon mo ogun ilu finasile o di hamara ogun ni latoke kan le fila irin ewurin lowo nigba to ti e kokko yo saarin awon mo ogun ilu finasile bayi gbo won ro seyin abi awon mo ogun filistini le so baba ah be ni go lao miran atawon ijoye ilu ni won sigun wa lawon mo ogun ilu israeli na ba tari asoju ti won na na tari ebo sita omo ti o ji pari iwe eko alakobere oluwa dafidi emi ti jada tun fun o ohun atijo ti koja lo oya ebo bo se lo soju ogun nu to lohun lo gbon ya won nu won ma buku ko lara gbogbo awon ara awon ogun ilu ase koriko teniyan ba foju tirin mo nfo ni loju alagba okuta lasan lasan ni dafidi so lugo layati o tan okuta marun ni dafidi mu lowo e oko soso giro bayi lolo I'm talking to you see if I give you a hot slap you will think you're being hit by a truck I'm finished I am calling the police right away ni dafidi ba faida omiran o yo ninu ako yo ba gboju soke yo pariwo oni ni oruko jesu idahun ni pa hun lo ba fowo mejeji gbe idasoke afi